bí Islam ṣe máa ṣẹnu tí ó sọ fún gbogbo problem tí kíni ti ń bẹ láwùjọ. bẹ́ẹ̀ nílẹ̀ káàrọ̀ òjìrè Islam díẹ̀ lọ wọlé lójú ó dúró lórí imam ẹ lóróyè kankan mọ́ lẹ́yìn imam. Islam máa kó lórí imam yóò bọ̀ sórí sultan oye tó pé sultan láwọn àlùbí tí Islam ti fẹsẹ̀ mọ́lẹ̀ sultan olórí oní ọ̀yàn máàmù bẹ̀tílẹ̀ Yorùbá kò sọ lórí tí ọ̀yàn máàmù náà ni ó ṣe kéde ní ọ̀yàn máàmù tó dá àṣìṣe Islam dé olórí ètò ń pè ní sultan ní Islam ó ní wípé ẹni tí ó hàndù ọmọ ogun yóò sì hàndù báńkì wa yóò hàndù health service yóò handle education yóò handle social needs gbogbo nǹkan tí àwùjọ yìí fi lè wà ókè gbogbo tí mo sọ pátá ló ń bẹ láyé ànábì lójú ayé ànábì wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ Baitul Mal sínú ilé rẹ̀ inú ilé ànábì Baitul Mal ti bẹ̀rẹ̀ ìtàn rẹ̀ nù ṣùgbọ́n nígbà tó wà ní ilé ànábì sẹ́fẹ́ tẹ́ ń pè Baitul Mal inú ilé ànábì rẹ̀ wọ́n sójú ẹ̀ máa pè Baitul Mal Baitul Nabi ilé ànábì wọ́n tó wá ní kíní kan bẹ́ẹ̀ ní ilé ànábì tó ń kọ́ ọ̀tún jẹ́ Baitul Mal tí wọ́n gbọ́ ìyájọ́ wọn ní mọ́sálásí tó tóbi dáadáa wọ́n wá wá orígun kan mọ́sálásí wọ́n ń kó àwọn nǹkan ẹ̀ ṣe wọ́n á fẹ̀sọ̀ síbẹ̀ security síbẹ̀ èyí tó ń lò mọ́sálásí wọ́n tó gbọ́ náà ní Baitul Mal ó rọ̀ pé ẹni bó ṣe ń grow ní jẹ̀mọ́ tí wọ́n fẹ́ di authority wọ́n sì dìjọba wọ́n ń grow lọ́wọ́ wọ́n ṣe wá sí lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni Baitul Mal náà ń grow ọbọ̀ mosque ṣùgbọ́n gbàtà náà bí ó fi kúrò láyé wọ́n á kọ́ ilé kékeré sẹ́gbẹ̀ẹ́ ló fi pé gbogbo tẹ́ bá ti rí tẹ́ tí máa kọ́ mọ́sálásí lábroad bí àwọn Turkey Saudi Arabia tẹ́ bá kọ́ mọ́sálásí tán ẹgbẹ́ tó kọ́ ilé kékeré kan tí ó nílẹ̀kùn wọ́n ṣe dóòmù fóònù àbí ilé kékeré yẹn òun ni wọ́n kọ́kọ́ kọ́ fún Baitul Mal wọ́n mọ̀ ya tẹ́ bá ti rí mọ́sálásí lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí náà tí ó jìnà ẹwà tó wá rí ọ́fíìsì ilé kékeré tó wá di kí ní ọ́fíìsì bí Baitul Mal ṣe ń gúrò nù mọ̀ tí a wá bí odidi ministry kan ṣùgbọ́n mi yẹn ṣe ń pọ̀ tó bí nídìí wọ́n ṣe ń ṣe kíni bó ṣe ń pọ̀ tó ní Baitul Mal náà ṣe kíni o bet Baitul Mal ní pé ẹjẹ́ kọ̀ntró owó toró owó wò ó ọmọ ẹ̀fẹ́ ènìyàn yóò wọ àwùjọ yóò wọ orílẹ̀-èdè owó lówó wa lónìí ní Nàìjíríà àbí kí lówó wa owó kí ló dé kọ̀ wà ní ọ̀ndà authority ìgbọ́ Ọlọ́run gbọ́ àwọn tó gbọ́ Ọlọ́run gbọ́ àbí ìgbà Ọlọ́run gbọ́ bọ́lọ̀ ń ṣe fẹ́ kówó máa grow láwùjọ kò dé control tí ń bẹ lórí owó control rìbá ni yamhaqullahu rìbá owó tí rìbá bá lè wọbẹ̀ Ọlọ́run ọdún ó sì parẹ́ gbèsè lẹ́ẹ̀mọ́ fi jẹ kí ló dé rìbá máa jẹ́ kó lówó máa lówó ẹni wọ́n fẹ́ lówó lọ kò ní kọjá bó ṣe wà rìbá ó ní ilẹ̀kùn tó lágbára jù fáwọn capitalist àwọn capitalist láti ń lówó pé àwọn ni wọ́n máa lówó lọ ìwọ tí wọ́n náà fẹ́ máa lówó ọdún láàyè ìtọ̀ wà ní ò lè bá wọn àwọn tó bá lówó lórí ọmọ ṣùgbọ́n o yọ máa lówó lọ Ọlọ́run ní káyílá takuna dúlatan bainal agniyahi minkum Ọlọ́run láàfẹ́ bẹ́ẹ̀ wọ́n wá jẹ pé owó láàrin olówó lásán ní ọmọ wà Kùránì tako Ọlọ́run fẹ́ pé polówó bá dolówó ẹlòmíràn náà kó olóòlè di olówó yọ sàkánú owó rẹ ẹfún ẹni tí ń tọrọ jẹ nílé èdè tó ẹgbẹ́ tẹ́wàá ti fún òtútọrọ jẹ mọ́ àti tẹ́bà tí wọ́n tọrọ lọ́dọ̀ rẹ̀ tẹ́ bá ṣe yún bí tẹ́sí yún bẹ̀rún ń gbọ́bá àwọn olùṣọ́ mọ̀ sí kíni wọ́n máa reduce tó bá yá ọ̀nà táwọn olùṣọ́ gbà máa reduce látara àwọn tí yọ sàkà lásán yọ pọ̀ ìparí ọ̀rọ̀ mi rè imam anábìnrin tẹ́ bá fẹ́ yàn ó kọ́ wa bá ṣe yàn àmá wà níbi àyàn bẹ́ ó wá jẹ́ kọ́rọ̀ wọ́ dàrú ẹ̀yìn ìmáàmù wà náà tọ́ dọ̀rọ̀ wárú níbẹ̀rẹ̀ ìmáàmù nìkan ló wà ṣùgbọ́n gbàtagbára ìmáàmù wọn kò lè kojú challenges ègbó àtàlágbélébù àwọn evangelist àwọn oní christianization agbára ìmáàmù ọ̀ka láwọn mùsùlùmí tó wá ń lajú díẹ̀ náà lọ mú Ahmadiyya wá Ahmadiyya is the first Muslim group Muslim society in Yoruba land in 1920-21 gbẹ̀gbẹ̀tọ̀ yẹ́ àwọn èèyàn tẹ́ kéwú náà ń pè àwọn èèyàn sákèsí pé Ahmadiyya yìí kìí ṣe ìlànà Islam ìyẹn ló fàtàwọn àrùn fi jáde kó mẹ́
ó jáde kúrò lára wọn náà fi kú ǹjẹ́ kú ó kéré pọ̀ Ahmadiyya ló kọ́kọ́ jáde ó ní the first Muslim group torí àwọn èèbó àwọn ló create rẹ̀ láti fi challenge Sunnah láti fi challenge Islam àwọn ló create rẹ̀ àwọn tó sì create àwọn ilé èèbó ni àwọn ilé èèbó náà ló ṣe wà colonize wa tí ó bá bá rí ọmọ wọn kan tó lè dálẹ̀ láyé bá fún wọn nímọ̀ràn pé láti lè face challenges tí ń bẹ lọ́dọ̀ àwọn Christian tágbára àwọn máa mú ọ̀ká ẹjẹ́ adájọ́ lẹ̀ bíjọ́ ṣe bẹ̀rẹ̀ nù ìjọ òsì nínú system wa nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ọ̀dẹ̀ sí north bóòlù jẹ́ ṣe dé north ò níjọ kankan pa sólútọ̀ ló ní bádàlá mìíràn lè jẹ́mìyà north ò ní ìdíjọ kí ló dé ẹtọ́ fẹ́ di ẹ̀sìn mọ́ lọ́dọ̀ ọ̀tí àwọn adarí ni àwọn ọba wọ́n sì léètò ètò ìjọ ńlá kẹ́nàpẹ̀ níjọ ńlá iná ni jàmáà mùsùlùmí tó léètò ọmọ ogun ó ní ètò ìjọba bíjọba ṣe wà yẹn iná ìrẹ́ pè ní ìjọ ńlá nínú Islam ìjọ kékeré làwọn fi bẹ̀rẹ̀ iná làwọn tá ń gbọ́ wá sí tábà fẹ́ ìjọ ńlá àwọn àdìwó mà tábà ti diwó mà alẹ́tẹ́ kó fàtà àmàdarí ìlú ní north wọn à ní kiri ọkà kan lọ́dọ̀ wọn àdẹ̀ ní problem kankan Islamic system wọn fi darí ẹ̀ ìgbàtẹ́ ìbòdé tó kó ogun jà wọ́n tó pa olórí wọn ní 1903 March 28 Muhammadu Tahir kọ́rẹ́ àbí Tahir bá ṣe pátá báyìí ni wọ́n fọ́ọ̀sì wọn pé kí wọ́n tẹríba fún èbó wọ́n á fẹ́ tẹríba fún èbó wọ́n á ronú lọ pé tí wọ́n bá tẹríba fún sísítẹ́mù èbó yóò pa Islam la wọ́n wá ní kàkà kíjọba Islam táwọn fi ń protect Islam not kókú wọ́n á lọ dá Jama'atu Nasiru al-Islam lẹ̀ Jama'atu Nasiru Islam ó wá ní ìjọ tó kú gbogbo náà tìjọ gbogbo ọba gbogbo àfà wọ́n á fi olórí gbogbo mùsùlùmí tí í ṣe Sultan ní Sókótó wọ́n fi ṣe president ẹ̀ wọ́n á ya àwọn ètò tó lágbára fún olówó dáàbòbò north lábẹ́ ìjọba amúnisìn olóògbà ìjọba lọ́wọ́ kiri yóò tí wọ́n rògbò lè darí north bó ṣe ń darí ilẹ̀ Yorùbá bí ó lè darí north náà ó ní ọgbà fún wọn ló fi handle ètò ìjọba èbó náà ló fi favour Islam ṣùgbọ́n nílẹ̀ Yorùbá wọn nírú jamaun wọn ní àwọn wèrè tó bọ́ wájú táwọn àfọ́ tẹ̀lé wọn débi wọn ti ń pàṣẹ àwọn àfọ́ wà nílé tí wọ́n wà nílé kéwú wọ́n sì wà mọ́sálásí ilé kéwú mọ́sálásí àwọn àfọ́ lọ kàwé torí wọ́n ọ̀jọ̀ wọ́n kà níbẹ̀rẹ̀ àwọn ọmọ tó wá lọ kà tó ti di kiri yó àwọn lọ́wọ́ là nílẹ̀ Yorùbá lọ́wọ́ lórí pé stéètì mẹ́fẹ̀ẹ̀fà lẹ̀ Yorùbá nígbà wọ́n ń ṣòfin ẹ̀ ọ̀sọ̀wọ́ àwọn àfá ń bẹ̀ òfin tí ó ṣe láti nọ́ọ̀tì pé sẹ̀rí ọ̀gbọ́dọ̀ mọ́mù lẹ́bí gbogbo mùsùlùmí bá wà ó ń bẹ bẹ̀tún ọ̀jẹ̀ wọ́n lò dé sàlẹ̀ kí ló dé àwọn tó ṣòfin gbogbo stéètì ti ń bẹ́ ń bì táwọn mùsùlùmí Yorùbá wà ẹsẹ̀ bá òrókè kí ló dàbí rókè ẹnì kejì tó lè jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn lókè tó lè fi chance jókòó òun náà lọ́ba tó ráwọn ọba yẹn wọ́n believe pé táwọn bá ní káwọn tọwọ́ bọ̀ àwọn èsì wà látọ̀pọ̀ ọba ẹlẹ́bọ ló wá jáde ló wá jókòó pẹ̀lú àwọn tó kàwé ń bì ló wá sófin ìsàlẹ̀ bì àmọ́ àwọn tó sófin bẹ̀rù àwọn àfáà àtàwọn ọ̀kàwé wọn ní lórí gbogbo òfin náà tí ó support Islam sì ń gbérí àwọn àfáà sí nìyí àmọ́ òfin bí kò máa fà nígbà táwọn àfáà wá rárí fín látara bọ́sẹ̀ pa àfáà lè nọ́ọ̀tì tí wọ́n pọ̀ lé ń bì àwọn chance ti kéwú ní tí Islam ní nọ́ọ̀tì tí ó fún wá ń bì láwọn àfáà fi bá wó lówó jà wọ́n fi láwọn ò ní ìṣẹ́gbẹ́ rẹ̀ wọ́n á dé àwọn ọjọ́ ẹgbẹ́ àwọn nọ́ọ̀tì tí wọ́n bá jẹ́ ẹgbẹ́ àwọn nọ́ọ̀tì nígbà wọn àwọn méjìlá àbá máa ṣe president Nàìjíríà táwùsá bá ṣe díẹ̀ Yorùbá tó bá jẹ́ mùsùlùmí dandan àwọn àfáà ni ó sì fàálẹ̀ ni wọ́n máa ṣe nígbà wọn á rí báwọn wọn á pe Awólọ́wọ̀ ṣàkíyèsí pé gbogbo tí wọ́n bá gbà lọ bí àwọn àfáà ọwọ́ bí àwọn àfáà pẹ̀lú arúmọjẹ kéwú pé kọ́ máa kọ́ ní sùkúù pé kéwú yìí àti gbà wọlé ẹjẹ́ wọn máa kọ́ sùkúù gbogbo subject èèbò ni kéwú nìkan ni kíni èèbò náà tó fi kọ́ kéwú pẹ̀lú bẹ́ẹ̀ gbogbo kéwú tó yóò ké sùkúù ó lè mọ kéwú láíláí àwọn máa ṣe kàkàkà káàkiri ni ó lè mọ kéwú bẹ̀tẹ́ fi tún àbàbà jẹ́ ní ọjọ́ náà wọ́n fi mú sọ fún apẹ́yà ẹlọ́mọ ṣe bí àti kéwú kọ́yà ẹlọ́mọ kọ́ wọn kéwú gbogbo àwọn bàbá tó rí sẹ́yẹ láì gbèrè sàtíkẹ́ẹ̀tì lọ́wọ́ wọn nínú wọn dùn láwọn bàbá fi dákẹ́ ń gbà wọn ní òfin jọ pé ìjọba àìjọ pé ìjọba lánàá lọ́jọ́ àmọ́ sọ̀lẹ̀ kámọ̀ wà lábẹ́ wọn di omi olóòrì lónìí nílẹ̀ káàró òjìire gbogbo báńkì wa àwọn tó lágbára ń bẹ àwọn Christian ni gbogbo bí láàrí wà níbi àwọn ni níbi education gbogbo university abẹ́ wọn ni táwa bá ya lọ Christian ni ó kó gbogbo property ilẹ̀ Yorùbá lọ́wọ́ oníòkò gbogbo university lọ́wọ́ oníòkò gbogbo báńkì lọ́wọ́ oníòkò security lọ́wọ́ oníòkò everything gbogbo technology oníòkò lọ́wọ́ kí làwọn àfọwọ́kò lọ masáṣí àti ilé èké tó àṣẹrú wọn ni láti ní kò tí ìyàká ya lọ ẹjá àwọn náà jọ kàwé bẹ́ẹ̀ sí kàwé ká ní iye dókítà tẹ́ ní
bẹ́ẹ̀ bá ní 50 káà lóṣù gíní ká ní 50 nígbà tí a bá regulate èyí tẹ́ bá ní ká máa ya nọ́mbà yẹn àjọjọ́ kò lórí tábìlì láàjọ tó pé bí tá a fẹ́ sí gíní nígbà wọ́n pè mí tí mo sọ fún ẹnu mo ní àyà lọ ní ìsìn ẹjẹ́ wà lẹ́yọ kan náà nígbà wọn dáàbò láàmú ní ẹ̀wò gbogbo yín mo dákọ̀ ẹgbẹ́ bíi mẹ́ta fún wọn mo ní gbogbo àwọn bọ́ọ̀dù fọ́sí ẹgbẹ́ yẹn àwọn pásítọ̀ ni mo dẹ̀ ní dọ́kúmẹ̀ntì ẹ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ pè mí gangan ẹ̀yin lẹ́ Yorùbá gbóná jù wọ́n ní tẹ́tẹ́ àwọn pè mí pé wọ́n nípa pé ìjọba máa dá sóṣèlú ìbúni rárá ẹ fẹ́ dé wà lọ́wọ́ ká má bàa takò yín ni á sì takò yín Yorùbá dé sọ̀tẹ̀ fẹ́ dálẹ̀ àrùjọ ṣeṣe àsìkò orí òtítù mùsùlùmí ọ̀lẹ́ ni tá a bá dálẹ̀ àwọn tó ní yunifásitì lọ́wọ́ tó ní báńkì lọ́wọ́ òun ni ó decide fún wa àwọn àjíyàrú ìyà tá a jẹ náà tá a jọ ń jẹ ẹbọ nígbà tó òmìnira wà ìgbà tó òmìnira wà wọ́n gbọ́ òmìnira fáwọn mùsùlùmí ní nọ́ọ̀tì wọ́n gbé fáwọn kiriyó Awólọ́wọ̀ níbí ìyá rẹ̀ là ń jẹ lọ́wọ́ ètò àríkà tó wá padà síbi ìyá nọ́mbà kíni o nọ́mbà 2 kò ní rí bẹ́ẹ̀ Ọlọ́run gbà pẹ̀lú wa àwọn máàmù wa kan lọ padà síbi súnà ànábì ọ̀rọ̀ ìmáàmù ìṣe ìfẹ́ ẹnu tí wọ́n bá padà síbẹ̀ Ọlọ́run gbàgbára kó lọ́wọ́ àwọn èèyàn onímọ̀ pé kankan bẹ tẹ́ ń pè central mosque ẹ̀yin máàmù ẹgbẹ́ dáadáa tẹ́ ẹ bá padà sí ẹni ó ní Islam tá à ń ṣe aráyé wọ́n kọ́ central mosque lẹ̀ Jímọ̀ bàbá bá kí lónìí ó gbé central mosque wò mí nígbà márùn-ún kí ó dé ẹ̀ ṣe dáadáa mẹ́rin ẹ lọ padà sí